Africa Content TV.
wọ́n torí ọlọ́run torí àlẹ́bí mọ̀lọ́pọ̀. Ọjọ́ ẹni sọ́kàn pé tó bá dọjọ́ kan báyìí wọ́n máa péjọ bọ́ ń kó náà báyìí tó dákẹ́ torí ọlọ́run. Ẹjọ́ tó lọ jẹ́ ká gbọ́ pẹ̀lú ọlọ́run. Fọ́nà dọ́kúmẹ́ntì tá a fẹ́ sọ yìí. Tí wọ́n bá máa yí rẹ̀ lọ́dún kan. Tí wọ́n bá máa yí rẹ̀ ẹbí tó kú lẹ́nu wọ́n máa mọ̀ sí rẹ̀. Wọ́n ti yẹ ọ̀gá sọ báyìí. Wọ́n ti máa ti tọ́jú rẹ̀. Èyí tẹ́ wá lónìí onímọ̀ nínú o. Ó gba ẹgbẹ́ ọdún tí onímọ̀ gbogbo ní o. Àlàyé bẹ́ẹ̀ àwọn èèyàn mẹ́yẹ. Àwọn ọmọ ní gbogbo ọjọ́ àti ìmọ̀ ó ń ṣiṣẹ́ lọ́wọ́ kò ní yọrí. Ọ̀pọ̀ ayé bí láyé ó fi ilẹ̀ sáyé báyìí ó ti fi bẹ́ẹ̀ lómi kò mú lọ mọ́. Bọ́lá méjì lájọ fẹ́ jù. Bọ́lá méjì ìjọkúta mẹ́jọ wí. Bá a ṣe pọ̀ tó yìí. Bá a ṣe jọ pọ̀ tó yìí. Ìgbọ́dọ̀ náà kó jáde lọ síwájú. Ìgbọ́dọ̀ náà kó jáde lọ síwájú ta. Wọ́n bá ti wọ́n bẹ̀rẹ̀ sí owó ẹ̀. Wọ́n bá ti wọ́n bẹ̀rẹ̀ sí owó ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ kí ló bá yẹ. Wọ́n bẹ̀rẹ̀ pé kí ni nǹkan tó gbé lọ́wọ́ ṣe. Láyé yìí ó náà lóru. Oorun tó bá sùn lálẹ́ ìlànà. Wọ́n gbọ́ gbàgbé káàkiri bá ṣe ń ṣayé bá ń sọ pé mọ́tìrì ọmọ afọlábìnrin kò tí ì máa tí ó ṣẹlẹ̀ ní ìyálẹ̀ ní ọmọ ẹni tí ayé tí ní ọba tí ìgbà jùlọ kò lè mọ́ ti kúrò ní ẹjẹ́ ká wí pẹ̀lú ọgbà tí gbogbo wa fi jẹ́ lẹ́sẹ̀. Pẹ̀lú ọgbà tí gbogbo wa náà fi jẹ́ lẹ́sẹ̀. Ọba tí ń fojú di màálù tẹ̀lé ọmọ ní mọ́tà. Ọba tí ń fojú forí di ẹni tá a torí ẹ̀wọ̀ abílẹ̀dẹ̀. Ó lọ ń bẹ̀ wọ yáàfì rẹ̀. Ọlọ́run máa wà sọ kí fẹ́ o. Àtàwọn tá ń bẹ yìí. Àtàwọn tá ń bẹ yìí. Àti òògùn tá a gbé nílẹ̀. Àtàwọn tó ti bẹ ní tá a gbé sínú lọ́nà. Àtẹnìkọ̀kan tó wà nípa yìí. Gbogbo ọkọ̀ tó lọ́sẹ̀ yìí wá. Àti wọ́n bó ṣe jẹjẹ́ nínú ayé ilẹ̀ náà. Wọ́n ti tó jẹ fún wọn nínú sàárè, wọ́n tún ṣẹ́kù. Tàbá nígbàgbọ́, ẹ̀yin láṣẹ yóò. Inú ètí mo lè sọ láyé ìdí pé bàbá tó bí kò ṣe jálágbára tó. Ní bàbá wọn ṣe jálágbára tó. Bàbá rẹ̀ kò ní mímọ̀ tó. Lórí bàbá wọn jẹ́ ní mímọ̀ tó. Ilé tí mo fi mú mi lọ́wọ́ bàbá ní pé àbá mi bàbá ní mo lọ dáre kó mo wá tún pàdé ọlọ́wọ́. Bàbá rẹ̀ ṣe bá àbá ní mo. Wọ́n ní sí àwọn àbá àti wọ́n ti jáde láyé. Bọ́lá ọgbọ́n fi bá wá rí báyìí lónìí. Níjọ́ wọ́n sí bàbá rẹ̀ lóṣogbo ó ṣe nílò. Wọ́n ṣe nílò rẹ̀ o. Bọ́lá ọgbọ́n fi náà bá wá rí báyìí lónìí. Bọ́lá ọgbọ́n fi bá rí gbogbo ayé bá wá sí. Tí wọ́n wá bá wá ṣe ìrọ̀ ẹ̀yẹ ẹ̀kẹ́yìn. Ẹ̀yẹ ẹ̀kẹ́yìn. Àyàrí kẹ́tù bí láyé láyé ọ̀la ìlú. Ọlọ́run wọlé ẹ̀yọ kan tó jà kẹ́kẹ́. Ọlọ́run wọlé ẹ̀yọ kan tó wọlé ẹ̀yọ kan tó kú tàbí ẹ̀yọ. Ẹ̀jẹ̀ sọ pé fọ̀rọ̀ wọ́dà yáàni. Wọ́dà
fún ọjọ́ àwẹ̀rẹ̀.